Kí ni orúkọ ẹ̀? Dòsùnmú Esther. Ìwọ ti tó ọmọ ọdún mélòó? Mo sì máa pé 21 years old lọ́dún yìí. 21 years. Kí ni ìdí tó fi ṣekú pa ọkọ ẹ̀? No, ọjọ́ Sátọ̀dé wọ́n lọ sí pàtí kan ìgbà tó ń fún máa dé. Wọ́n ti yó lẹ́yìn alẹ́. Tó bá dẹ̀ ti yó wọ́n máa ń fa wàhálà. Ìgbà tó ń dẹ̀ ti dé mo rí pé wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà wọn gbogbo ọ̀rọ̀ tó ń sọ mi dá wọn lóhùn. Ìgbà tó di nǹkan bíi 4 ní òru wọ́n ní mi ní sùn kò sẹ́ńbọ̀ tó máa sùn láàrin nínú ìrìn àti ọmọ ní ẹjẹ́ kí mi sùn. Wọ́n ṣáà tilẹ̀kùn lẹ́yìn wọ́n tilẹ̀kùn lẹ́yìn wọ́n jẹ́ kí n jáde tó wọ́n sì yọ àdá àti irin kan báyìí pé àwọn máa padà ń ṣáà mi. Mo ṣáà rí ibi sá jáde ìgbà tí mo sá jáde mo sá lọ sí ọ̀dọ̀ ará ilé wa kan. Ìyẹn mi kò ń ṣe pé ọ̀dọ̀ wa ló ń gbé ọ̀dọ̀ wa kọ́ ló ń gbé bọ̀ ará àdúgbò mo sá lọ sí ọ̀dọ̀ ará àdúgbò ẹni ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n ó ṣe gbogbo olóòtítọ́ nínú ìgbà tó di nǹkan bíi 4 láṣẹ tó lọ sùn. Ìgbà tí lè mọ ní ọjọ́ Sunday àwọn náà lọ jí mi pé ìbò mo ń lọ mo ní mo fẹ́ wẹ̀ kẹ̀ṣẹ̀ rí jáde wọ́n ní mi ní lọ síbi kankan pé mi ní jáde wọ́n á mú ẹsẹ̀ wọn fi blọ́ọ̀kù ojú ọ̀nà mo ṣàgbẹ̀ ẹsẹ̀ yẹn kó lójú ọ̀nà mi bọ́ táǹtẹ̀ mi wọ́n á bá mi bẹ́ wọ́n ná mi wọ́n ṣe gbogbo ẹ̀ bífọ́ kan tó jí èmi lóge ẹni yẹn mo ti fi ọ̀bẹ sí ẹ̀gbẹ́ ń bí báyìí. So ìgbà tí mo kúrò ń bẹ lẹ́yìn ìgbà kan sì nà mí tán ní ibi tí mo sá sí mo tún bọ́ sí pálọ̀ kan tá àti parí mo tún bọ́ síbẹ̀ wọ́n tún wá bá mi ìdíṣẹ́ ní sọ wọ́n tún kàn sínú ilé náà yẹn mo tún sá kúrò ń bẹ̀ náà mo tún bọ́ síta tí máa ń dáná torí tàbá ní gáàsì máa ń dáná ọ̀gbìn mo wá jókòó síta tí máa ń dáná yẹn ibẹ̀ mo jókòó tán tún wá bá mi wọ́n kàn yọ ọ̀bẹ yẹn pé àwọn máa fi gún mi torí wọ́n ti máa ń sọ tẹ́lẹ̀ pé táwọn bá pa mi kò sẹ́ni tó máa béèrè òkú mi lọ́wọ́ àwọn ọmọ ìgbà táwọn sì mọ ìkọ̀ọ̀kan. Sáwọn ẹbí yín ti mọ arákùnrin? Sáwọn ẹbí tí yín ti dá ọkùnrin yìí mọ̀? Kí lorúkọ ẹ̀? Sulaimon kìíní. Òkèlẹ́yẹ. Iṣẹ́ kí ló ń ṣe? Ó ń wọ padà babaláwo. Babaláwo. Báwo ni wọ́n gan ṣe fẹ́? Èmi lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ sùn mo wá lọ ibi tí mo ti ń ṣiṣẹ́ yẹn ó ní boyfriend kan tí mo dé síbẹ̀ mo wá fẹ́ lọ wo ẹni yẹn bóyá ó tàbí kò dà àwọn ọlọ́wà sọ fún mi pé ẹni yẹn ò dá before mo kọ̀wé tí màá tí wọ́n fẹ́ rà. Àti ẹ̀gbọ́n pé o tún ti bímọ tẹ́lẹ̀ náà. Mo ti bímọ tẹ́lẹ̀ kí n tó lọ sí Èkó. Ọmọ mélòó ló ti bí? Mo ti bí méjì tẹ́lẹ̀ kí n tó lọ sí Èkó. Kó o tó lọ sí Èkó. Bàbá ọmọ tó bímọ fún kọ́? Tó wà. Ṣé ẹjọ́ jà ni? Rárá. Ẹjọ́ jà. Kò yẹ ṣe pé ẹ níjà. Ìgbà tó wá dé Èkó kí ló wá dé tó tún fi lọ ń fẹ́ lòmíì tí wà tí bàbá ọmọ ẹ̀ ọtẹ́ ẹ̀dọ̀jọ́ níjà? Kò sí nǹkan kan. Ìwọ dẹ̀ ti pé 21 years báyìí lóyún ìgbà wo ló pé 21 years? Má ṣe pé 21 years ní ọdún yìí. Wà ṣẹ̀ṣẹ̀ pé 21 years lọ́dún yìí. Àkọ́bí ọmọ ẹ tó ọmọ ọdún mélòó? 5 years. Ìkan 5 years. Ìkan 2 years. Ṣé ìwà tíwọ náà wù nípa wípé ìwà àtọkọ rẹ tẹ ò bímọ fún gbórí òkè ẹ̀jọ́ jà ó dẹ̀ tún débi tó ti ń lọ ṣiṣẹ́ o tún lọ ń fẹ́ lòmíì débi pé o tún fẹ́ lọ mọ yẹ̀ wò pé sẹ́ni yẹn dà kí ni ìwọ náà lè sọ ń pa àwa yẹn? Lẹ́yìn ibi tó ti wá lọ yẹsẹ́ wò nísìn ni ló ti pàdé Sulaimon tó ti sọ fún ọpẹ́ nìyẹn ò dá ìyẹn babaláwo kó tó wá di pé ẹjọ́ ń fẹ́ra ìwọ àti ẹlẹ́jọ́ ń fẹ́ra ń sìn tó fi di pé kí ló ṣẹlẹ̀ láàrin tó fi wá di pé Sulaimon kú báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn pé wọ́n lọ sí ibo lọ̀bẹ ti gún? Àyà. Ta ló fi ọ̀bẹ yẹn gún láyà? Ibi tí mi àti wọn ti ń jọ drag ibẹ̀ ní ọwọ́ ìyá àti wọn ti bá wọn láyà. Ọmọ ọdún mélòó Sulaimon? 47 wọ́n máa ń sọ ìlú ti gbàgbé. 70? 40 àbí 70? Bóyá 47. Ṣé àgbàlagbà ni wọ́n? Wọ́n yán sí dàgbà púpọ̀. Àkọ́bí wọn ṣó dákọ̀ọ́bí wọn mọ̀ ó tọ́dún mélòó tó bá fojú wò? Ó ṣe pé 18 báyìí. Àkọ́bí wọn ṣẹ̀ṣẹ̀ pé 18. Ìdájọ́ wo ló ń retí lọ́wọ́ ìjọba? Sulaimon kan tiẹ̀ báyìí. Sọ̀rọ̀. Ó ti ṣaláìsí. Ìjẹ́ bàbá ọmọ tó fi tẹ́ ìjọ jà ìjọ ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀?
kò tí ì gbọ́. Àwọn òbí tiẹ̀ ń kọ́? Ọjọ́ tí gámà mi nìkan ni mo pè lórí fóònù, torí fóònù mi wọ́n ti sí ìsèmí rí anybody pé bọ̀ fóònù tí wọ́n ń bẹ ní àwọn àmọ̀tẹ́kùn yẹn ti yọ nọ́mbà, wọ́n á fi nọ́mbà àwọn àmọ̀tẹ́kùn kan yẹn wọ́n á fi pé nọ́mbà gámà mi. Bọ̀ nǹkan tó ń sọ fún mi lórí fóònù pé gámà mi kan ṣe pé mi mọ condition tí wọ́n á wà. báyìí. Orúkọ ẹ lẹ́ẹ̀kan sí. Esther Dosùnmọ́ Esther. Kí lorúkọ ọkọ ẹ tó dolóògbé? Sulaimon Kílẹ̀rì. Ìjẹ́ ti ṣe introduction? Oṣù yìí la ṣe sọ pé a fẹ́ lọlé. Ẹ tí ì lọ ṣe, oṣù yìí náà lẹ fẹ́ lọ ṣe. Ó dẹ̀ ti Ṣaláìsí. ó ti ṣaláìsí.